ajé fún mi. Kẹ́lí ní agbára. Mo máa gbà ní. Ǹjẹ́ tá bá ti ṣe àwọn nǹkan wọ̀nyí? Kò sábúrú kankan tó máa ṣẹlẹ̀ sí mi débi ọmọ tó bá mi ṣiṣẹ́. Toró ti fojú máa wo bẹ́ẹ̀ sì ni kò gbọ́dọ̀ lọ báyìí bẹ́ẹ̀ ṣe wá sọ yìí. Mo ṣetán láti ro lágbára. Mo ṣetán láti da òkùnṣú ajẹ́bò kó nù bẹ̀rẹ̀ sí máa ná nú owó àsìkì. Ó dáná. Ẹ parada. Òkùnkùn bìrìbìrì ń padà. Ibi tá a bá ti rí náà là á ti di. Paramọ́. Ẹ̀lẹ́ ara mi. Ó jẹ́ fara rẹ balẹ̀ kó wù ọ́ lójú. Èmi tó ń wò yìí. Mo ti di elédìmọ̀ rẹ̀ fún ọ lónìí. Mo ti bọ́ sílé ajé. Ó ti bọ́ sọ́dẹ̀ di ọ̀rọ̀. Ajé bẹ̀rẹ̀ sí jẹ́ tiẹ̀ látẹnu mi lọ. Iléyá. Lúwakẹ́mi ó máa sàbí. Òní ní ọjọ́ àṣekágbá orò. Àsìkò ajé tí wọ́n ní kí n ṣe fún ọ. Wọ́n la tí kò gbọ́ o. Owó tí òun ò ní ọwọ́ mi. O gbọ́dọ̀ dá owó yìí pẹ̀lú àwọn owó tí wọ́n ná ní owó ìsí àná. Ọ̀rá gbéra wa lọ síta wà bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọnìyàn gẹ́gẹ́ bí aláàánú ènìyàn tó ń fowó bá sí rí ọmọ làkejì. Wà ná owó yìí fún ọ. Ṣùgbọ́n owó yìí ní iṣẹ́ tó fẹ́ ṣe fún ọ. Nítorí pé ẹ̀mí kẹ́mi tó bá gba owó yìí ní ọwọ́ ẹ̀ ìjọ náà ẹ̀mí olúwo ìgbélé ayé. Ẹ̀jẹ̀ irú ẹ̀mí náà la fẹ́ fi túlẹ̀ owó tiẹ̀ fún ọ. Gbogbo ire tó yẹ kí ẹ̀mí náà gbèsè lóde ayé ó ti di tiẹ̀. Tí ó jẹ́ pé wọ́n máa bọ́ ọ gbé, kó máa bọ́ ọ sùn, kó wọ́n náà máa bọ́ ọ jì. Wá wo orí tí o bá ti gbà lónìí lọ́wọ́ mi. Kò gbọ́dọ̀ díjọ́ kejì mọ́ ọ lọ́wọ́ o. Bẹ́ẹ̀ tèmi o gbọ́dọ̀ mú wọnú ilé tí wàá fi sọ̀rọ̀ náà. Gbà kò dábúrò kan tó fẹ́ ṣe fún ọ ju pé kò lọ sọ̀rọ̀ tí mo ní kò sí. Kò dábúrò kan tó fẹ́ ṣe fún ọ ju pé kò lọ mú lò gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ọ. Èyí tó wò dá mọ́ mi láti ọ̀rọ̀ wa ní ara máa ṣe jórí ara èmi ìgbà lọ́wọ́. Ìgbà ẹ̀sùn bẹ́ẹ̀ ni kì í bá ẹ̀sùn lè. Pàṣán tẹ́rẹ́rẹ́ táráyé fi ń jẹni ní àláìmọ̀. Olúwàjò níná ìgbèkùn èṣù tó lù bí ẹ̀dá ń dẹ̀yìn mọ́. Olúwa bá wa jà ọba òkè máa jẹ́ káyé jẹ wá níyà láìmọ̀. Ọba òkè ajá yóò pátá dára wá sáìdá. Àìsíkí mi tó dá mọ́ mi láti olúbùn mi láti wá. Ara àtẹ̀mí ó jùlẹ̀ ara pè mọ́ mi lọ́wọ́ o. Ayé ti mọ́ ìbàdàn rí tèmi gbé. Àìsíkí ìbùkún àti lálàyé. Ẹ jẹ́ ká fẹ̀sọ̀ wá o ènìyàn. Bí bẹ̀rẹ̀ bá dùn ìgbẹ̀yìn ní kárò. Aṣọ ọ̀tún ń bọ̀ wá dà kí ìsà. Ilé tuntun ń bọ̀ wá dà ẹ bá wọn dájú. Ìyá o ẹ̀kẹ́ àmàmà oya màámi o oyin o túká síbẹ̀. Kò fọ́ká síbẹ̀ ara yà ó túká yàrá yàrá síbẹ̀. Wàhálà orí yín kan tún jálù síbẹ̀. Màmá támákì la ti ń bọ̀ àmà. Ẹni sùn. Ṣé pé támákì lẹ ti bọ̀ báyìí? Màámi támákì la ti ń bọ̀. Ṣé ilẹ̀ wa pa bọ̀? Ẹ̀ṣà náà ló bá dé ẹ̀ṣà mọ̀ ẹ̀ṣà ló bá dé. Ẹ̀yin ọmọ ìṣá. So ẹ pè wọ́n fún mi lẹ́nu báyìí. Ẹ ká àti gbà lọ́wọ́ yín màmá. Ẹ̀yin ọmọ ìṣá ń ní. Ẹ fẹ́ kí ọba yín jẹ́nu ọlá yín. Ìyá o. Ẹ wojú tí ẹ kún ẹ̀mí báyìí. Ẹ ń jáde. Ìyàwó ìdùnnú ọ̀ṣọ́.
ọgbẹ́ni ṣìgbàdá níná ṣìgbàná ṣọ́rọ̀ ẹ̀mẹ́ta sọ. báyọ̀ ó túká báńkà wà mọ́. ani ko mú kiri kó ṣàwó fún wa. wọn ló ṣàtẹ kò sí èyí ìyálà ibẹ̀ má máa ranjú méèmì ṣò tí kò. ṣọmọ bá ti sọ támákì gbìyànjú kọ́ ló máa ṣàwó. àní ò fẹ́ gbélé yìí rẹ̀. ibẹ̀ jẹ́ ṣáà ṣe àìlè ìwọ́n gbà ń tiẹ̀. àwọn àwòrán èlò ló fún mi. wọ́n ti gba fún ọdẹ ní jáde ṣó ti yẹ èmi àti àjọ lẹ̀ kọ́kọ́ yẹ. wà á ní mélòó àjọ wa ọ̀rẹ́ wa mi ò nílé ìpele nílé òlò ló ti fún mi lélẹ̀ wá mi ò lè kiri gálà o. ìjọ ni wọ́n dé támà tó sáyé lọ ń wọn ojú kí ló ń ṣí ẹ̀. farabalẹ̀ ọ̀gbẹ́ni bá mi lé tó bá dẹ̀ bá mi lé èmi lọ sí lórí. kí ló ṣe ẹ̀kọ́ wá jáde. ọ̀gbẹ́ni ìṣù farabalẹ̀ ìṣàlóbádé wọ́n ṣàtìṣà orí òjò orí òrùn at the same time o ti gba tiẹ̀ jẹ́ta náà dẹ̀ òun gbà olóṣèlú tá a máa ṣọ́fẹ́ máa fi lè ra ìwà. wà á mi ò láì gbogbo eléyìí o. ibẹ̀ ọmọjà aláìní lọ sí mi. lẹ́nu àbí gbọ́nà kí nìkan tó ti rí bí ẹ kó mọ̀ pé eléyìí kéré nínú nǹkan tí Ọlọ́run jogún fún mi àti pé mo sọ fún ẹ níjọ́ tó wá bá mi mo ní èèyàn kì í mọ̀ mí kó má rọ́lá ó ti bẹ̀rẹ̀ ọ̀la ti ẹnìyẹn o Olúwakẹ́mi ká ló mọ̀ tó nílé yìí. ẹ tún bí mi ẹni tó nílé ṣe bẹ́ẹ̀ lẹ́ni lẹ́yìn. nítòótọ́ èmi ni mo ní ṣùgbọ́n gbogbo nǹkan tó wà nínú ilé pátápátá títí mọ́ gbogbo àwọn mọ́tò tó ń wò yìí ó ti di tiẹ̀ látẹnu mi lọ. ẹ jọ kí lẹ rí. Kẹ́mi mò ń sọ̀rọ̀ òun bá mi jiyàn ṣó gbàgbé nǹkan tí mo sọ fún ẹ níjọ́ kìíní àná ni nígbà tí ọ̀rọ̀ rí bó ṣe rí wípé èèyàn kì í bá mi rìn kó tó pàdánù owó èèyàn kì í bá mi rìn kó tó pàdánù ọ̀rọ̀ gbogbo ẹni tí mo bá ti mọ̀ towótowó ló ń bárù wọn gbé. tèmi Olúwakẹ́mi. bẹ́ẹ̀ ni. ṣé ẹ ń tàn mí ni ilé ńlá yìí pẹ̀lú àwọn ọkọ̀ bọ̀gìnì yìí tí tèmi Olúwakẹ́mi ẹ ń ṣeré ni. sórí gbogbo nǹkan tó wà níbí pátápátá ó ti di tiẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣùgbọ́n ìkìlọ̀ kan ló gbọ́dọ̀ bá mi lò ìkìlọ̀ ọ̀hún ṣùgbọ́n tí owó tí mo ní kó lọ pín fún àwọn ènìyàn lóríṣiríṣi owó àbàmì ẹyọ kan ṣoṣo tó wà nínú owó náà ǹjẹ́ o mọ̀ pé ẹ̀dá alààyè tó fún ní owó náà ó ti tẹ̀yìn àgbégbìn báyìí ẹ̀jẹ̀ ẹni náà la fi wá pilẹ̀ ajé àtọrọ̀ pàápàá jùlọ ilé tó ń wò yìí ìdí nìyí tí mo sọ pé ilé ó ti di tiẹ̀ àti gbogbo nǹkan tó rí ńlẹ̀ yìí. kí ni nǹkan tó tí ì rí wò ó jẹ́ nsọ kankan fún ẹ sórí lẹ́yìn gbogbo tó rí pátápátá ìkìlọ̀ tí mo ṣe fún ẹ pé kó má jẹ́ kẹ́nikẹ́ni wọ bàtà wọnú ilé yìí tí o bá mú lò àwọn ẹni tí mò ń sọ yìí owó tó yẹ kán ní láyé ọrọ̀ tó yẹ kán fi lò gbà àìsíkì ètí bàbá jẹ́ tí ń bá ọmọ ẹ̀dá lò tí wọ́n yàn látọ̀run gbogbo wọn wọ́n máa bẹ́ẹ̀ lò wàá ní owó débi pé kò ní sí obìnrin kankan